ayérayé ẹ ṣé àdúpẹ́ dúpẹ́ dúpẹ́ ayérayé ẹ ṣé o àwa ọmọ rẹ mọ bó ṣe tó ayérayé ẹ ṣé. Ọlọ́run ìjìnlẹ̀ wa gbé ọ̀gá nítorí ìwọ nìkan ni ọpẹ́ yẹ, ògo yẹ ọ́, ọlá yẹ ọ́, ìyìn yẹ ọ́, ọba àwọn ọba, ọlọ́run àwọn ọlọ́run, àrí ìró àlá, ọba títí láéláé, atófaratì bí òkè, awúwo bí àtẹ ìlẹ̀kẹ̀, ìrànlọ́wọ́ aláìlénìyàn, ọba ńlá, ọba tó tóbi, ọba tó fẹ́ wa, ọba tó lágbára, alálèdè àjíwúre, atósinmilé, atógbáralé, atófẹ̀yìntì, atófọkàntọ́. Ògo ni forúkọ rẹ o ọlọ́run ìjìnlẹ̀, a gbé ọ̀gá fún ìfẹ́ tó ní sí wa, fún òdodo rẹ, fún àánú rẹ, fún ààbò, fún ìpamọ́. Ayérayé ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ògo ni forúkọ rẹ, ọlọ́run gba ọpẹ́ wa. Adúpẹ́ rírí jẹ rírí mu, adúpẹ́ rírí náà àti rírí lò, adúpẹ́ fún ọdún ayọ̀ tó jẹ́ kó bá wa ní àlàáfíà. Ògo ni forúkọ rẹ o ṣé o ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe é gbámú, bàbá mi ẹ̀rù jẹ̀jẹ̀, alápá kábíkábí, ọlọ́wọ́ ńlá, olóríkẹ́ ẹgbàágbèje. Ògo ni forúkọ rẹ, ọlọ́run ìṣẹ̀dá gba ọpẹ́ wa. Àtọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, orúkọ Jésù dáríjì wá gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa, olúwa fàátù. Ẹ̀mí mímọ́ rẹ má jò dágbére fún wa lónìí, bá a ti ń lọ agbára ẹ̀mí mímọ́ jẹ́ kó máa bá wa lọ. Orúkọ Jésù ní àdúrà yìí, ọlọ́run jàre kó ràn wá lọ́wọ́, ọba ọ̀run kó ṣàtìlẹ́yìn wa o. Lórúkọ Jésù olúwa wa, àmín. Mo kà láti inú ìwé iṣẹ́ àwọn àpọ́stélì orí kìíní ẹsẹ̀ ìkẹjọ, Acts chapter 1 verse 8. Bíbélì sọ wípé ṣùgbọ́n ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín, ẹ ó sì máa ṣe ẹlẹ́rìí mi ní Jerúsálẹ́mù àti ní gbogbo Jùdíà àti ní Samaria àti títí dé òpin ilẹ̀ ayé. But ye shall receive power after the Holy Ghost is come upon you, and ye shall be witness unto me both in Jerusalem and in Judea and Samaria and unto the uttermost part of the earth. Bíbélì sọ pé a ó gba agbára. Ìyẹn túmọ̀ sí pé a ò ní agbára ṣùgbọ́n a nílò agbára. Àwa sọ fún ọlọ́run pé olúwa lè tó kù kọ́dọ̀ parí, olúwa ró mi lé agbára. Orúkọ Jésù ró mi lé agbára, olúwa ró mi lé agbára, olúwa ró mi lé agbára tilétilé mi. Ẹ̀mí mímọ́ túnà mi dá, ẹ̀mí mímọ́ túnà mi dá, ẹ̀mí mímọ́ túnà mi dá, Jésù ẹ̀mí mímọ́ túnà mi dá, torí pé ogun ayé lè lálejò ó lè. Ẹ̀mí mímọ́ túnà mi dá, olúwa tú iná ẹ̀mí mi dá, lè tó kù kọ́dọ̀ parí, olúwa tú iná mi dá, kọ́wọ́ ayé má bàa ká mi, kọ́wọ́ ikú má bàa ká mi, kọ́wọ́ ayé má bàa gbé mi mì. Orúkọ Jésù, kódò ayé má bàa gbé mi lọ tọmọtọmọ tọkọtọkọ tilé tẹbí tará. Ẹ̀mí mímọ́ tú iná mi dá, olúwa tú iná ẹ̀mí mi dá, olúwa tú iná ẹ̀mí mi dá. Jésù olúwa wa, àwa sọ fún ọlọ́run, olúwa gbé mi wọ̀ nínú agbára rẹ jẹ́ ó gbé mi wọ̀. Olúwa jẹ́ kí agbára ńlá rẹ ó gbé mi wọ̀. Olúwa jẹ́ kí agbára ńlá rẹ ó gbé mi wọ̀. Agbára tó lè dojúkọ ogun, agbára tó lè dojúkọ Sátánì, agbára tó lè dá ogun padà sórí ológun, agbára tó lè dá wàhálà padà sórí oníwàhálà. Olúwa ró mi lé agbára, olúwa gbágbára rẹ wọ̀ mí, olúwa gbé mi wọnú agbára rẹ, olúwa gbé mi lé mi wọnú agbára rẹ, olúwa kó àwọn ọmọ mi wọnú agbára rẹ, olúwa gbé ọkọ mi wọnú agbára rẹ, ti ìyá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ọkọ ọmọ ìyá, ìyá ọmọ ìyá, ọmọ ìyá, olúwa rán wọn lé agbára rẹ, olúwa gbé agbára ńlá rẹ wọ̀ wọ́n. Jésù olúwa wa, àwa sọ fún ọlọ́run, olúwa lórúkọ Jésù, olúwa rì mí bọnú agbára rẹ lórúkọ Jésù, tí ìjì ayé ò ti lè gbé mi lọ, olúwa rì mí bọnú agbára rẹ. Ayé ogun ayé lé nísìnyí,
olúwa rì mí bọnú agbára rẹ lórúkọ Jésù kí n má bàa bọ́dún lọ, olúwa rì mí bọnú agbára rẹ kí ilé mi má bàa sọnù lé tó kù kọ́dún parí, olúwa rì mí bọnú agbára rẹ, rí ilé mi bọnú agbára rẹ, rí àwọn ọmọ mi bọnú agbára rẹ lórúkọ Jésù, olúwa rì wọ́n bọnú agbára rẹ, olúwa rì wọ́n bọnú agbára rẹ, tilétilé mi, tọmọtọmọ, tọkọtọkọ, tìyá tẹ̀gbọ́n tàbúrò, tọkọmọ ìyá, ọmọ ìyá, ọmọ ìyá, olúwa rì wá bọnú agbára rẹ, ọwọ́ ayé má jò ká wa, ọwọ́ Sátánì má jò ràn wá, Jésù olúwa wa, àwa sọ fún Ọlọ́run pé olúwa lè tó kù kọ́dún parí lórúkọ Jésù, oúnjẹ àfẹ́kúnjẹ, oúnjẹ wọn ní oúnjẹ ọdún ní rọ́jú jẹ díẹ̀, àmọ́ pé bẹ́ẹ̀ ló ṣe orúkọ Jésù, olúwa lè jìnnà sí mi, olúwa lè jìnnà sí mi, oúnjẹ àfẹ́kúnjẹ Ọlọ́run jàre má ṣe lé oúnjẹ mi, orúkọ Jésù oúnjẹ àbẹ̀jẹ má ṣe lé oúnjẹ mi, olúwa ṣàánú fún mi, olúwa ràn mí lọ́wọ́, olúwa jẹ́ ìfọdún ìṣe àṣeyè lórúkọ Jésù àtèmi àtìlé mi, Jésù olúwa wa, àwa sọ fún Ọlọ́run pé olúwa orúkọ Jésù omijé ìkorò má jẹ́ ó tójú mi bọ́ lè tó kù kọ́dún ó parí, omijé ìkorò má jẹ́ ó tójú mi jáde, omijé ìkorò má jẹ́ ó tójú mi bọ́, omijé ìkorò má jẹ́ ó tójú mi bọ́ orúkọ Jésù lórí ọmọ, lórí mi, lórí ọkọ, lórí ìyá, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò, owó kọ́mọ ìyá, ìyá ọmọ ìyá, ọmọ ìyá, omijé ìkorò má jẹ́ ó tójú mi bọ́ lórúkọ Jésù kó rọ̀gbà yí mi ká, Jésù olúwa wa, Ọlọ́run ìṣẹ̀dá gbé ọ̀gá nítorí kò sẹ́ni tó dàbí rẹ̀, ògo ní forúkọ rẹ o, bá a ti ń lọ Ọlọ́run máa bá wa lọ, abẹ̀ ọ́ lè tó kù kọ́dún parí, oúnjẹ àfẹ́kúnjẹ orúkọ Jésù jàre má ṣe lé oúnjẹ wa, abẹ̀bẹ̀ pé kí ìwọ Ọlọ́run ró wa lé agbára torí ogun ayé lé orúkọ Jésù jàre ró wa lé agbára, Ọlọ́run rì wá bọ́nú ibú ẹ̀jẹ̀ rẹ, Jésù olúwa wa, wàá sọ fún Ọlọ́run olùkọ́ Jésù lè tó kù kọ́dún parí lórúkọ Jésù, mi ò ní mọ ìdààmú, orúkọ Jésù gbé agbára wọ̀ mí tí mi ò fi ní mọ ìdààmú, gbé agbára wọ̀ mí tí mi ò fi ní mọ ìṣòro, gbé agbára wọ̀ mí tí mi ò fi ní mọ ẹkún, orúkọ Jésù gbé agbára ńlá rẹ wọ̀ mí, orúkọ Jésù gbé agbára ńlá rẹ wọ̀ mí, gbé wọ ilé mi, gbé wọ ẹbí mi, orúkọ Jésù, Jésù olúwa wa, àwa sọ fún Ọlọ́run pé olúwa lè tó kù kọ́dún parí, orúkọ Jésù lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, aṣọ ọ̀fọ̀ orúkọ Jésù má jẹ́ ń wọ̀ ọ́, orúkọ Jésù má jẹ́ ń wọ aṣọ ìdààmú, Jésù má jẹ́ ń wọ aṣọ ọ̀fọ̀, olúwa má jẹ́ ń wọ aṣọ ìdààmú, orúkọ Jésù má jẹ́ ń wọ aṣọ ọ̀fọ̀, lórí ọmọ má jẹ́ ń wọ aṣọ ìdààmú, lórí ara mi má jẹ́ ń wọ aṣọ ọ̀fọ̀, lórí ọkọ mi má jẹ́ ń wọ aṣọ ìdààmú, lórúkọ Jésù má jẹ́ ń wọ aṣọ ọ̀fọ̀, lórí ìyá má jẹ́ ń wọ aṣọ ìdààmú, Jésù jàre má jẹ́ ń wọ aṣọ ọ̀fọ̀, lórúkọ Jésù lórí àwọn ẹ̀gbọ́n mi má jẹ́ ń wọ aṣọ ìdààmú, lórí àwọn àbúrò mi má jẹ́ ń wọ aṣọ ìdààmú, orúkọ Jésù lórí àwọn ẹ̀gbọ́n mi má jẹ́ ń wọ aṣọ ọ̀fọ̀, lórí àwọn àbúrò mi má jẹ́ ń wọ aṣọ ọ̀fọ̀, lórí ọkọ ọmọ ìyá, aya ọmọ ìyá má jẹ́ ń wọ aṣọ ìdààmú, má jẹ́ ń wọ aṣọ ọ̀fọ̀, lórí àwọn ọmọ ìyá mi, Jésù má jẹ́ ń wọ aṣọ ọ̀fọ̀, má jẹ́ ń wọ aṣọ ìdààmú, orúkọ Jésù jàre rọ̀gbà yí wa ká, àbò má jẹ̀mú, orúkọ Jésù kó fi bò wá, Ọlọ́run kó ṣàánú kó súre fún wa lórúkọ Jésù, Jésù olúwa wa. Wàá sọ fún Ọlọ́run pé olúwa lè tó kù kọ́dún parí, olúwa fi ire àti àánú fi wá mi rí, orúkọ Jésù fi ire àti àánú wá mi rí, fi ojú rere wá mi rí, fi ìgbéga wá mi rí, fi ìtẹ́lọ́rùn wá mi rí, lórúkọ Jésù fi àlùyọ wá mi rí, àtèmi àti ilé mi, orúkọ Jésù olúwa fi ìgbéga wá wa rí o, àtàwọn ọmọ mi fi ohun rere wá wa rí lórúkọ Jésù kọ́dún tó parí, lákòókò tó kù yìí àwọn kan yìí máa gba ìbùkún, olúwa kà mí mọ́ wọn, ka ilé mi mọ́ wọn, ka ẹbí mi mọ́ wọn, orúkọ Jésù ka ẹbí mi mọ́ wọn, olúwa ka ilé mi mọ́ wọn, orúkọ Jésù lè tó kù kọ́dún parí, orúkọ Jésù olúwa ṣe mí lóore, oore tá a yá rí táwọn ọ̀run á mọ̀, olúwa ṣe ilé mi lóore, olúwa ṣe àwọn ọmọ mi lóore, olúwa ṣe mí lóore, olúwa ṣe mí lóore, olúwa ṣe mí lóore, olúwa ṣe mí lóore, Ọlọ́run ṣàánú ayé mi, Jésù olúwa wa, àwa sọ fún Ọlọ́run pé olúwa lórúkọ Jésù lè tó kù kọ́dún ó parí, ní orúkọ Jésù lè tó kù kọ́dún ó parí, Ọlọ́run mo bẹ̀ ọ́ nípa àánú rẹ, olúwa sàmìyè sí mi lára,
àtèmi àti ilé mi àtàwọn ọmọ mi àtọkọ mi. Olúwa sàmì ìyè sí wa lára, àti ìyá àtẹ̀gbọ́n àtàbúrò àti bàbá rẹ̀. Olúwa sàmì ìyè sí wa lára. Orúkọ Jésù sàmì ìyè sí wa lára. Ìdààmú ń bẹ níta, sàmì ìyè sí wa lára. Ikú ń bẹ níta, sàmì ìyè sí wa lára. Ìpọ́njú ń bẹ níta, sàmì ìyè sí wa lára. Ìdààmú ń bẹ níta, sàmì ìyè sí wa lára. Accident ń bẹ nígboro. Olúwa sàmì ìyè sẹ́mi àti ilé mi lára. Gbogbo ẹni tó ń jẹ́ orúkọ mi, Olúwa sàmì ìyè sí wa lára. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ sàmì ìyè sí wa lára. Ogun ọ̀run sàmì ìyè sí wa lára. Orúkọ Jésù sàmì ìyè sí wa lára. Ọlọ́run àánú sàmì ìyè sí wa lára. Lórúkọ Jésù, kó ṣàánú fún wa. Ìjìnlẹ̀ ìfẹ́ kó gbé wa wọ̀. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run, Olúwa, ètò kọ́dún ó parí. Orúkọ Jésù, mo bẹ̀ ọ́ nípa àánú rẹ. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ rẹ. Orúkọ Jésù, má jẹ́ ó fi ilé mi lẹ̀. Agbára rẹ má jẹ́ ó fi ilé mi lẹ̀. Orúkọ Jésù, agbára Ọlọ́run nìkan ló lè gbé wa ró. Ká fi la ọdún já. Òun ni ò ní jẹ́ ká fi fẹsẹ̀ kọ́ ká ṣiṣẹ́. Agbára ẹ̀mí mímọ́ má jẹ́ ó dágbére fún mi. Orúkọ Jésù, Olúwa, mo bẹ̀ ọ́ lẹ́tò kọ́dún ó parí. Ẹ̀mí mímọ́ jàre, má jẹ́ ó dágbére fún ilé mi. Má jẹ́ ó dágbére fún ayé àwọn ọmọ mi. Má jẹ́ ó dágbére fọ́kọ fẹ́ bí mi. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́ rẹ jẹ́ ó máa bá wa lọ. Ẹ̀mí mímọ́ rẹ jẹ́ ó ṣíji bò wá. Ẹ̀mí mímọ́ rẹ lórúkọ Jésù jẹ́ ó ṣíji bò wá, jẹ́ ó máa bá wa lọ. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ rẹ má jẹ́ ó fi wá sílẹ̀. Létò kọ́dún ó parí. Ẹ̀mí mímọ́ rẹ jẹ́ ó gbé wa ró. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ rẹ jẹ́ ó wà pẹ̀lú wa. Jẹ́ ó wà nínú ilé wa. Jẹ́ ó wà ní ìjáde wa, ìwọlé wa. Jésù Olúwa wa. Wá sọ fún Ọlọ́run pé, Olúwa, létò kọ́dún ó parí. Ayọ̀ àti ìbùkún rẹ lórúkọ Jésù. Ọlọ́run fi jíìkì mi, fi jíìkì ilé mi, fi jíìkì àwọn ọmọ mi. Jẹ́ ká yọ ayọ̀ dalẹ́ lórúkọ Jésù. Àtèmi àti ilé mi, ayọ̀ rẹ má jẹ́ ó sá kúrò nínú ayé wa. Ayọ̀ rẹ má jẹ́ ó sá kúrò nínú ẹbí wa. Lórúkọ Jésù, Olúwa fi ayọ̀ rẹ ká wa lé orí. Olúwa, kó rọ̀jò ìbùkún lé wa lórí o. Kó súre ńlá fún wa. Kó ràn wá lọ́wọ́. Kó gbé wa ró. Kó ṣamọ̀nà wa. Kó bọ́ wa. Ebi ẹnu má jẹ́ ó pa wá. Létò kọ́dún ó parí. Má jẹ́ á lọ fọ̀yàyà jóúnjẹ ọ̀tá wa lórúkọ Jésù. Má jẹ́ á lọ fọ̀yàyà jóúnjẹ ọdún nílé ọ̀tá wa. Orúkọ Jésù, kó ṣàánú fún wa. Pèsè fún àìní wa. Gbórí wa sókè. Rán ìrànlọ́wọ́ sí wa. Jẹ́ a rí ṣe. Jẹ́ a rí ná. Jẹ́ a rí lò. Jésù Olúwa wa. Àmín. Ọlọ́run àánú á gbé ọ̀gá nítorí kò sẹ́ni tó dàbí rẹ̀. A yìn ọ́ nítorí pé aláàánú ni ọ́. A dúpẹ́ fún iṣẹ́ tí ìwọ Ọlọ́run rán sí wa. A gbé ọ̀gá, ó ti sọ pé ìwọ yóò gbé agbára rẹ wọ̀ wá. Orúkọ Jésù, a bẹ̀ ọ́ létò kọ́dún ó parí. Agbára ńlá rẹ lórúkọ Jésù, Ọlọ́run gbé wọ̀ wá. Agbára tọ́wọ́ ayé ò ní fi ká wa, tọ́wọ́ ogun ò ní fi dojúkọ wá. Olúwa gbé wọ̀ wá. Orúkọ Jésù, Ọlọ́run ṣàánú fún wa. Bí ọdún yìí ti ń lọ sópin, lórúkọ Jésù, ayérayé, a bẹ̀ ọ́ pé kó pa wá mọ́. Orúkọ Jésù, kó mú wa ṣọdún àṣeyè. Lórúkọ Jésù, Ọlọ́run ẹ ṣe bẹ́ẹ̀. Ọdún tá a fẹ́ ṣe yìí, a ò ní ṣe nínú ìbànújẹ́. A ò ní ṣe nínú ẹkún. A ò ní ṣe nínú ìdárò. A ò ní ṣe nínú àìsàn. Lórúkọ Jésù, ogun ọ̀run yóò gbé wa ró. Yóò ṣamọ̀nà wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Bá ti ń lọ lónìí, ojú rere rẹ má jẹ́ kúrò lára wa. Jésù Olúwa wa. Àmín. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ ká rí i pé a gbàdúrà yìí lórí YouTube yìí láti lè rí full prayer. Ẹ jẹ́ ká rí i pé a subscribe tá a bá ti débẹ̀, ká dẹ̀ wo àdúrà yìí. Yóò dára fún wa o. Èmi náà ni olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen.